Let us pray. Ẹjẹ́ kí a gbàdúrà. Our Father, we thank you for our Bible study together tonight. Bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀kọ́ Bíbélì àjùmọ̀kọ́ tí o. We bless your name for your love for us and for our souls. A dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ yín fún wa àti fún ọkàn wa. It's your love that brought us together so you can teach us your way. Ìfẹ́ yín ló kó wa jọ papọ̀ kí ẹ lè fi ọ̀nà yín hàn wá. We pray that we too will respond in love back to you in Jesus' name. À ń gbàdúrà Olúwa wípé àwa pẹ̀lú a ó fi ìfẹ́ dáhùn sí ọ̀nà náà ní orúkọ Jésù. Grant us understanding tonight. Ẹ fi òye fún wa ní àṣálẹ́ yìí. Grant us the grace to be obedient unto you. Ẹ fún wa ní oore ọ̀fẹ́ láti gbọ́ràn sí yín. That our lives may bring glory to you. Kí ìgbé ayé wa kó lè mọ mú ògo bá yín. And your blessings will be abundant in our lives. Kí ìbùkún yín kí ó di àgbọ̀n ọ̀gbẹ́ nínú ayé wa. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. We are continuing with our Bible study and we're in the epistle of James. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ Bíbélì wa nínú èpísélì ti Jákọ́bù ni a sì tún wà. Tonight we're looking at chapter 4 verse 4 of James. Lálẹ́ yìí à ń wo Jákọ́bù orí kẹrin ẹsẹ̀ ìkẹrin. Please open your Bible as we read together James chapter 4 verse 4. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká sí Bíbélì wa bí a ti jùmọ̀ ka Jákọ́bù orí kẹrin ẹsẹ̀ ìkẹrin. Ye adulterers and adulteresses, know ye not that the friendship of the world is enmity with God? Whosoever therefore will be a friend of the world is the enemy of God. Ẹ̀yin pàǹsàgà ọkùnrin àti pàǹsàgà obìnrin, ẹ kò mọ̀ pé ìbárí ayé ìsọ̀tọ̀ Ọlọ́run ni. Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá fẹ́ láti jẹ́ ọ̀rẹ́ ayé di ọ̀tá Ọlọ́run. That verse of scripture is teaching us something fundamental, something very important in the life of a child of God. Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí, ó ń kọ́ wa ní ẹ̀kọ́ tí ó yè koro, tí ó ṣe pàtàkì nínú ayé onígbàgbọ́. When we talk about a child of God, we talk about somebody who has realized a simple state and has come to the Lord, repented, and he has been born again because his sins have been forgiven. Ẹni tí a bá pè ní ọmọ Ọlọ́run, ìyẹn túmọ̀ sí pé onítọ̀hún ó ti rí ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́sẹ̀ níwájú Ọlọ́run, ó sì wá síwájú Ọlọ́run, ó jẹ́wọ́ àwọn ẹ̀sẹ̀ náà, ó sì wá di àtòbí nítorí pé a ti dárí ẹ̀sẹ̀ rẹ̀ jù. Such a person loves God and is willing to obey the word of God as one once he knows the light and the truth of the word of God. Ẹni bẹ́ẹ̀ nítorí ìfẹ́ tó wá ní sí Ọlọ́run, a fẹ́ láti máa gbọ́ràn sí Ọlọ́run nínú ìmọ̀lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ tí a fi hàn. And it is the desire of James in writing that all the children of God will understand the way of the Lord and follow the way of the Lord with all their heart and all their soul. Ó sì jẹ́ àníyàn ọkàn Jákọ́bù nígbà tí ń ka ọ̀rọ̀ yìí wípé kí òye kí ọ̀nà Ọlọ́run kó lè yé àwọn ọmọ Ọlọ́run nígbà tí òye yìí bá sì lé wọn kí wọn kí ó lè tọ ọ̀nà Olúwa. What he is teaching us here is that if we are Christians, we have been called out of the world, and then we should not turn back into the world in loving the world at all. Ohun tó ń kọ́ wa ní ìní wípé ní gẹ́rẹ́ tí a bá pè wá láti di ọmọ Ọlọ́run, a ti pè wá jáde nínú ayé, nígbà náà a ò wá tún gbọdọ̀ padà láti máa fẹ́ràn ayé mọ́. It tells us something fundamental you must not forget. You cannot be a friend of God and a friend of the world at the same time. Ó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ mọ́ ni gbàgbé kan ní wípé o kò lè jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run kí o tún wá jẹ́ ọ̀rẹ́ ayé nígbà kan náà. And you see that he uses strong language, ye adulterers and adulteresses. Know ye not that the friendship of the world is enmity with God? Ó sì rí pé gbólóhùn tó lò, ó jẹ́ gbólóhùn tó le lọ́pọ̀lọpọ̀ nítorí wípé ẹ̀yin pàǹsàgà ọkùnrin àti pàǹsàgà obìnrin ẹ kò mọ̀ pé ìbárí ayé ìsọ̀tọ̀ Ọlọ́run ni. Why did he use the word adulterer or adulteress? Èéṣe tó ti wá lo pàǹsàgà ọkùnrin tàbí pàǹsàgà obìnrin? Because actually in the Old Testament, if you look at Isaiah chapter 54 verse 5, Israel was referred to as the wife of God and God was referred to as the husband of Israel. Ohun tó ṣe sọ bẹ́ẹ̀ ni pé tí o bá wo májẹ̀mú láéláé nínú ìwé òlíà Isaiah orí ìkẹrìnléníọgbọ̀n ẹsẹ̀ ìkarùn-ún, níbẹ̀ ló sọ pé Israẹli jẹ́ aya Ọlọ́run, Ọlọ́run sì jẹ́ ọkọ wọn. Look at that verse of scripture, for thy maker is thy husband, the Lord of hosts is his name, and thy redeemer, the Holy One of Israel, the God of the whole earth shall he be called. Wo ẹsẹ̀ yìí dáadáa, ó ní nítorí ẹlẹ́dàá rẹ ni ọkọ rẹ, Olúwa àwọn ọmọ ogun ni orúkọ rẹ, àti olùràpadà rẹ ni mímọ Israẹli Ọlọ́run àgbáyé lè àmà pé. Understanding that relationship between God and the children of Israel, anytime they went back from the Lord, it was like a wife went back away and became unfaithful to the husband. Jẹ́ kí òye ìbáṣepọ̀ Ọlọ́run àti Israẹli kò wá yíyan ní gẹ́gẹ́ bí a ti fi wéra wọn,
se ni oro na da bi igba ti oko to jade lodo ati iyawo to jade loko lodo oko re to wa lo ba okunrin miran. Look at that conclusion in Jeremiah chapter 3 verse 20. Wa se pari re nu Jeremiah ori ogun ese iketa. Surely as a wife treacherously departed from her husband, so have ye dealt treacherously with me, O house of Israel, says the Lord. Ori keta ese ogun ni nitori gege bi aya ti fi arikereke kuro lodo oko re be ni eyin ti hu arikereke si mi iwo ile Israeli le Oluwa wi. Do you understand then the relationship between God and his people? It's relationship between the husband and the wife. So ti wa yi o nisisin pe asepo tin be laarin Olorun ati awon eniyan re. Se lo dabi asepo tin be laarin oko si aya. That's the same picture we're given in the New Testament concerning the church and Christ. Iru apere yi gan na la bi han nu majemu titun laarin ijo ati Kristi. When therefore anybody backslides and he goes back to sin, loving the world, it is counted like spiritual adultery. Nitori na nigba ki igba ti enikeni ba kuro leyin Olorun to ba wa lo nu ese pada se lo dabi igba to wonu agbere ti emi. That's why James writing to the believers said, you adulterers and adulteresses, don't you know that when you become friend of the world, you make yourself enemy of God? Whosoever therefore, he said, will be a friend of the world is the enemy of God. Idi niyan ti Jacob se wa ko gbangba be wi pe eyin pansago okunrin ati pansaga obirin e ko mo pe ibari aye isota Olorun ni nitori na eni keni ti o ba fe lati je ore aye di ota Olorun. To understand that verse of scripture which we are studying tonight, we need to understand the use of the term world. Lati ba loye bi ti a tin keko loni daada oro ti a pe ni aye yen o ye ki o ye wa daradara. We also need to understand what it means to be in friendship or fellowship or communion with the world. Bakan na lo ye ka loye n to tumo si lati wa ninu ajumosepo tabi ninu idapo pelu aye. And we need to understand why we are commanded and where we are warned not to be in fellowship or friendship of the world. O si ye ka ma di abajo ti a se nkede gbanjari fun wa ti a fi gbodo wonu ibasepo pelu aye. That's why we're looking at the 3 points we're studying today. Number one, the understanding of the term world. Idi ti a fi wa ko awon koko ti a nko ninu eko yi loni ni koko akoko oye oro ti a pe ni aye un to tumo si. And then number two, the unequal yoke with the world. Ekeji oni fifi aidogba dapo pelu aye. Then number three, the uncleanness and the vanity of the world. Iketawani aima ati asan aye yi. Let us look at that James chapter 4 verse 4 again. Eje ka tun wo Jacob ori kerin ese ikerin lekan si. If you do not understand the use of the term world, you will not understand the verse. Ti oye gbolohun ti a pe ni aye ti o ba yi o daada oye ese ile mo yi o daada. He mentions or uses the world 2 times in that chapter and that verse. Ye adulterers and adulteresses, know ye not that the friendship of the world, that's the first time, is the enemy, is enmity with God? Whosoever therefore will be a friend of the world, the second time, is the enemy of God. Ninu ese ti a tin keko loni e meji lo menuba aye nibe gbogbo ti so o ni eyin pansaga okunrin ati pansaga obirin e ko mo pe ibari aye igba kokoko ni isota Olorun ni nitori na enikeni ti o ba fe lati je ore aye igba keji ni o ni o di ota Olorun. What do you understand by the word world? Oro ti a pe ni aye yi ba o lo se yi o si. We must allow the Bible to interpret itself. Agbodo fi aye gba bibeli lati tun ma ara re. When you do not allow the full light of scripture to shine on all the other verses, there will be confusion, there will be misunderstanding and misinterpretation. Ti o ko ba fi aye sile fun ekunrere imole iwe mimo lati tan si awon ese oro Olorun, iporuru ati iyemeji yo wa ninu itumo oro Olorun. The Bible uses the word world in different ways. Ni orisirisi ona ni Bibeli gba lo gbolohun ti a tabi oro ti a pe ni aye. Remember the scripture that says, for God so loved the world that he gave his only begotten son. Wa rati ese Bibeli to so wi pe nitori Olorun fe ara aye. That's talking about the world of people, the world of men and women. You remember when it says, go into all the world and preach the gospel to every creature. That's talking about the world of people. God created the earth and the people in the world, and is not willing that anybody should perish.
ṣẹ̀dá sínú ayé torí pé Ọlọ́run ló ṣẹ̀dá gbogbo ènìyàn bẹ́ẹ̀ ni kò fẹ́ ìran ọmọ ẹnìkan kó ṣègbé. But that's not the only use of the word in the Bible. If you look at Galatians chapter 1 verse 4. Ṣùgbọ́n níbẹ̀ yẹn nìkan kọ́ lópin lílo ọ̀rọ̀ tí a pè ní ayé wà tó bá wo Galatia orí kìíní ẹsẹ̀ ìkẹrin wà tó rí níbẹ̀. Galatians chapter 1 verse 4 gave himself for our sins that he might deliver us from the present evil world, according to the will of God and our Father. Ẹni tí ó fi ohun tìkára rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa, kí ó lè gbà wá kúrò nínú ayé búburú ìsinsìnyí, gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àti Bàbá wa. Do you see there? That's talking about the evil system of the world. So wa rí ní pé eléyìí sọ nípa àwọn ibi tó ń ṣẹlẹ̀ nínú ayé. He's talking about the evil of the world because the world in that sense is controlled by the devil. Ó sọ nípa ibi tó ń gbénú ayé torí pé bí a ṣe lò níyìn, ó ń sọ nípa ayé tí èsùn ṣàkóso rẹ̀. The New Testament talks about the present evil world. Bí májẹ̀mú tuntun ó sọ nípa ayé búburú ìsinsìnyí. It talks about the kingdoms of the world and the glories of the kingdom. Bákan náà ló sọ nípa ìjọba ayé àti ògo ìjọba ayé. It talks about the cares of this world. Bákan náà ló sọ nípa ìtọ́jú ayé yìí. The Bible also talks of the pleasures of this life, the pleasures, simple pleasures of the world. Bákan náà ni Bíbélì mẹ́nuba ìrora tàbí afẹ́ tó ń ṣẹlẹ̀ nínú ayé yìí. It also talks about Satan as the prince of the power of the or the prince of this world, the god of this world. Bákan náà ló sọ nípa Satani pé òun ni aláṣẹ agbára ojú ọ̀run tàbí alákòóso ìjọba ayé yìí. Look at some references of the Bible that puts the devil as the god of this world. Wọ́n wo àwọn ẹsẹ̀ Bíbélì tó ń tọ́ka sí èṣù gẹ́gẹ́ bí Ọlọ́run ayé yìí. And so he's telling you, you should not be under the control of that devil. If you love the world, you'll be under the control of the devil that controls the world. Nítorí náà ni Bíbélì ṣe ń sọ fún ẹ pé o gbọ́dọ̀ sí lábẹ́ ìṣàkóso ayé torí pé tó bá ti fẹ́ràn ayé òun bẹ lábẹ́ ìṣàkóso Sàtánì tó ń ṣàkóso ayé. In 2 Corinthians chapter 4 verse 4. Nínú Kọ́ríntì kejì orí kẹrin ẹsẹ̀ ìkẹrin. In whom the god of this world has blinded the minds of them which believe not, lest the light of the glorious gospel of Christ, who is the image of God, should shine unto them. Nínú àwọn ẹni tí Ọlọ́run ayé yìí ti sọ ọkàn àwọn tí kò gbàgbọ́ di afọ́jú, kí ìmọ́lẹ̀ ìrere Kristi tí ó lógo ẹni tí í ṣe àwòrán Ọlọ́run kí ó má ṣe mọ́lẹ̀ nínú wọn. The devil, that is Satan, is the god of this world. Ìyẹn ni pé èṣù Sátani òun ni Ọlọ́run ayé yìí. When you give your mind, you give your heart to the world, you give a chance to the devil to blind your mind, to make you blind to spiritual reality. Tó o bá ti fi ọkàn àti ayé rẹ fún èṣù, ìyẹn ni pé o fi ààyè gba èṣù láti fọ ojú ẹ̀mí rẹ sí àwọn nǹkan tí ṣe nǹkan tẹ̀mí. In John chapter 12 verse 31. Nínú Jòhánù orí kejìlá ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n. John 12 verse 31. Now is the judgment of this world. Now shall the prince of this world be cast out. Nísinsìnyí ni ìdájọ́ ayé yìí dé. Nísinsìnyí ilé ọ̀lẹ́ aládé ayé yìí jáde. Can you see there? The Lord was referring to the devil and he called him the prince of this world. Ní ìṣó wa lè rí gbangba pé Olúwa ń tọ́ka sí èṣù gẹ́gẹ́ bí aládé ayé yìí. When you become friendly to the system of the world, it means that you come under the control of Satan. Ìyẹn ni pé tí o bá ti yọ̀ǹda ara rẹ fún àṣà tí ń lọ nínú ayé, o wá ti jọ̀wọ́ ara rẹ fún àìṣàkóso Sátani nígbà náà. Ephesians chapter 2 verse 2. Éfésù orí kejì ẹsẹ̀ ìkejì. Wherein in time past ye walked according to the course of this world, according to the prince of the power of the air, the spirit that now worketh in the children of disobedience. Nínú èyí tí ẹ̀yin ti ń rìnrìn gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn. He was referring to the time before we were born again. He said at that time we were among the children of disobedience and the spirit of the devil was working in us. We were under the prince of the power of the air. In short, we walked in the course of the world. Ó ń tọ́ka sí ìgbà tí a kò tí gbàgbọ́. Ó sọ pé nígbà náà a wà nínú ẹgbẹ́ àwọn ọmọ aláìgbọràn. Ó sọ fún wa wípé agbára ojú ọ̀run ló ń ṣàkóso ayé wa. Ní paríparí rẹ̀, ó wá ní ipa tí ń ṣàkóso ayé ló ń ṣàkóso ayé wa. 1 John chapter 5 verse 19. Jòhánù kìíní orí karùn-ún ẹsẹ̀ ìkọkàndínlógún. 1 John 5 19. Jòhánù kìíní orí karùn-ún ẹsẹ̀ ìkọkàndínlógún. And we know that we are of God and the whole world lies in wickedness. Àwa mọ̀ pé tí Ọlọ́run ni àwa,
ati gbogbo aye ni o wa ni agbara eni buburu ni. It is very clear to a sincere child of God that because the world is under the control and the rule of the devil, a child of God will not be a friend of the world. O wa han gbangba si gbogbo omo Olorun to ba je omo Olorun tu to wi pe omo Olorun gbodo ni asepo pelu aye ki won ma ba bo si abe isakoso satani. Look at your outline. What does it mean to be a friend of the world? Iwo wo inu iwe owo re yen ki lo tumo si lati di ore aye. Number one, it means to accept and to embrace the principles of the sinful world. Akoko ninu re ni pe ka tewo gba ki a si di awon ilana aye yi mu. The way they think, the way they act, the way they behave, all the principles by which they do their things, once you accept that, you reject the word of God, you are a friend of the world. Ona ti won gba huwa, ona ti won gba ronu ni gere ti omo Olorun ba tin rin ninu ilana be. Number two, it means to follow the practice of Satan-controlled world. Ekejire ni pe lati ma tele asa aye ti Satan ni sakoso re. We are surrounded by people who are not born again, and we see their action, we see their behavior, we see the things they do. When we follow the practice of the world controlled by Satan, we are a friend of the world. Awon to yi wa ka opolopo won ni won ko da tun bi nitori na a ma nri ise won ari a ma nri asa won nigbati omo Olorun ba wa ntele asa aye ti Satan n sako re akoso re ati feran aye. Number three, it means to be influenced by the politics and the perversions of the corrupt world. Eketa ni pe ki o je pe oselu ati idibaje aye ti Satan n se akoso re o lo ndari eniyan. Anyone that is not born again, a group of people that are not born again, they have corruption, they have evil, they have perversion. And then when you are influenced by that, and you are flowing along with them, you are doing what they are doing, that's being a friend of the world. Agbajọpọ awọn ti won ko da tun bi ti won ko mo Olorun won ni awọn asa ati ilana ele to nsakoso aye won nigba ki igba to mo Olorun ba ti wa jowo ara re lati je ki asa ati erongba awon eyan ko kopa lori aye re o ti di ore aye. Number four, it is to indulge in the pleasures of the world. Ekeni ni lati fi irora aye yi ke ara baje. They go to the dancing clubs and they go to the theater houses and they go to into prostitution. All those things of the world, the pleasures of the flesh that the worldly people are practicing to make themselves happy, if you follow those things, you indulge yourself in them, you are a friend of the world. Awon eniyan aye wa ma lo sinu ijo aye ere itage ori aye gbogbo awon nkan wonyi ni awon eniyan aye fi mo mu inu ara won dun nigbati omo Olorun ba wa lo nife si awon nkan ti aye se wonyi o ti feran aye. Number five, it is to learn and to live by the profanity of the world. Ekarun, when you are the one, you use their jokes and you say things that are dirty, that are defiling, the profanity of the people of the world is found in your mouth, there is no difference between you and them, you are a friend of the world. Nigbati oba nkopa ninu awada ati gbogbo awon nkan idibaje ele to ma ntenu won jade to si nso won die ni ibaje ti omo Olorun ba ti kopa ninu re a die ni ibaje yen ni ko feran aye. Number six, it means that such a person that loves the world follows and he manifests the pride of Satan influenced world. Ekefa ni pe eni to so pe on gba Olorun gbo to ba tin tele aye wa sakiyesi pe lati ma se afihan igberega aye ti Satan n sakoso tabi to mi ti o ma farahan. Satan fell by pride. On to gbe Satan subu ni igberega. And as he controls the world, he pumps pride into the hearts of people under his control. Bo si se n se akoso aye o ma to fun sinu aye won o na ni igberega. When you manifest the pride of the Satan influenced world, you are proud in your dressing, you are proud in your language, you are proud in your attitude and outlook, that's being a friend of the world, you are acting like the world. Nigbati wo na to ba huwa igberaga jade boyo na to gba mura tabi to gba woso tabi ona to ngba huwa to je pe ifarahan igberaga ba tin wa nibe yen ni pe aye ti kopa lori re. A person that loves the world is the one that is walking in the pattern and philosophy of the world. Eni ti o ba je pe o feran aye wa ri ti o ma rin ni ilana ati erongba aye. You understand then, this thing you call, that is called worldliness, is not only outward, it's both inward and outward. In fact, it starts within and then expresses itself in an outward manner. O wa yi ogbangba pe on tan pe ni bare aye ki so de lo tin bere
inu atode ni sugbon inu gan ni bi ti o ti nbere. Now that we have seen the meaning of the word, of the term world, we want to go to point number 2 and look at what it means to be a friend of the world. Point number 2, the unequal yoke with the world. Ni bayi ti o ti waye wa oro ti a pe ni aye itumo re ati wa mo nkan to tumo si lati feran aye ni bayi a wa fe mo. Ye adulterers and adulteresses, know ye not that the friendship of the world is the end is enmity with God? Eyin pansaga okunrin ati pansaga obinrin, e ko mo pe ibari aye isotan Olorun ni. Whosoever therefore will be a friend of the world will is the enemy of God. Nitorina enikeni ti o ba fe lati je ore aye di ota Olorun. You understand that word, friendship of the world, friend of the world. Nisisi o wa ye ko ye ibare aye tabi ore aye. When somebody who is supposed to be a child of God is friendly with the world, it means that there is a yoke between him and the world. There is a chain linking them together, a link between him and the world. It's an unequal yoke with the world. Nigbati eni ti a pe ni omo Olorun to ba feran aye, ohun to sele ni pe ajaga kan ti wa lorun re ataye tabi sekeseke kan ti so ohun ati aye po tori pe aidogba ni ninu idapo pelu aye. And it's a terrible yoke because he is supposed to be a child of light, the world is in darkness. It's like bringing light and darkness together. O si je aidogba dapo to buru lopo lopo tori pe omo Olorun ye ko je imole aye si je okokun se lo dabi eni pe eyan fe so imole ati okokun papo. He is supposed to be righteous, the world is unrighteous. Is linking righteousness and unrighteousness together. It's an unequal yoke. Ohun ti a pe ni omo Olorun o ye ko je olododo aye si je alaisododo aye to wa je alaisododo a wa fe so po mo osododo o je nkan to buru lopo lopo. A believer is supposed to be committed unto God. The people of the world are committed to Satan. And when you as a child of God, you love the world, you are friendly with them, what it means is that you are bringing God and Satan together. It's a terrible unequal yoke. Iwo to ji omo Olorun o ye ko fara re jin fun Olorun awon eyan nu aye won ti fara won jin fun Satani. Nigbati omo Olorun ba wa da lasa lati feran aye se lo dabi igba te yan fe mu Olorun ati Satani wonu asepo kan na o je idogba ti o buru lopo lopo. We told in 2 Corinthians chapter 6 and in verse 14. Aso fun wa ninu Corinthi keje ori kefa ese ikerinla. Be not unequally yoked together with unbelievers. E ma se fi idogba da po pelu awon alaigbagbo. Why is the Bible warning us not to be unequally yoked together with unbelievers? E se ti bibeli se nki wa nilo pe ka ma se fi idogba da po pelu alaigbagbo. It will turn your light into darkness. Won so imole re dokoko. They will influence you by their satanic controlled lies. Igbe aye won tin Satan nsakoso won bi nipa lori aye. They will get you away from the place of righteousness into the valley of unrighteousness. Wa mu eku oni pepele iwa mimo won wa mu e lo si isale aisododo. Then he begins to tell us what fellowship has righteousness with unrighteousness and what communion has light with darkness. O wa tesiwaju lati ma so fun wa pe nitori idapo kini ododo ni pelu aisododo idapo kini imole si ni pelu okokun. The answer is very clear, none. Idan na han gbangba pe nda ko sese. In verse 15, and what concord has Christ with Belial, or what part has seed that believeth with an infidel? Eke dogun irepo kini Christi si ni pelu Beliali tabi ipin wo ni eni ti o gbagbo ni pelu alaigbagbo. And what agreement has he that he has the temple of God with idols? For ye are the temple of the living God. As God has said, I will dwell in them and walk in them, and I will be their God, and they shall be my people. Irepo kini temple Olorun si ni pelu orisa nitori eyin ni temple Olorun alaye gege bi Olorun ti wi pe emi o gbe inu won emi o si ma rin ninu won emi o je Olorun won won si je eniyan mi. If you become friendly with the world of darkness and the world of unrighteousness, it's an unequal yoke. It makes you an enemy of God. Ti o ba ni idapo pelu aye ti o kun fun esododo ati okokun o je fifi aidogba dapo yo si je ko wa ni isota pelu Olorun. And being an enemy of God is something very terrible. You read in the Bible and see how God dealt with all his enemies. You don't want to be an enemy of God. Ke yo wa sora re di ota Olorun
ohun to buru ja ni iwo lo ka ninu bibeli awon ti a je ota olorun ko wo bolorun se ba won ja iwo osi ni fe je ota si olorun. And there are people who are calling themselves Christians today. They even profess to be born again. They are in partnership with the world in marriage. They are in partnership with the world in the business, in fraternities, in worldly clubs. All those people are enemies of God. Awon kan ti won je alafenu je Christian lodi oni won ti to ma yan ga pe awon je ti olorun. Sugbọn gbogbo awon eniyan yi won wa ni idapo pelu aye ninu igbeyawo ninu okowo ninu osolo ninu imole ati ninu egbe aye ki se ibadan re to dara. When you go to be in friendship with the world, your loss is not only earthly loss, it is eternal loss, it is spiritual loss, a terrible great loss. Ti o ba lo wonu ibadapo pelu aye lona kona adanu re ki se ninu aye nikan yo je adanu kan temi ati egbe aye raye. Let me show you one or two examples from scripture. In Genesis chapter 13. Genesis verses 12 and 13. Lati ese ikejila si iketala. Genesis 13 from verse 12. Genesis ori ketala lati ese ikejila. Here we are reading about the action of Lot. Abraham dwelt in the land of Canaan, and Lot dwelt in the cities of the plain, and pitched his tent towards Sodom. But the men of Sodom were wicked and sinners before the Lord exceedingly. Ni ni anka ni pa iwa Loti ni ese ikejila Abraham si joko ni ile Kenani Loti si joko ni ilu agbegbe ni o si pa gore titi de Sodomu sugbon awon okunrin Sodomu se eniyan buburu ati elese gidigidi ni waju Oluwa. He left Abraham, the friend of God, and he pitched his tent towards Sodom. O fi Abraham ore Olorun sile, o wa lo pago re sin ma bebe Sodom. There are not some so-called Christians that are doing that today. They will leave the children of God. They don't find the children of God to be in partnership with in business or in marriage or in any of the activities of life. They go to the Sodomites, they go to the unbelievers to be in friendship with them. Se a o wa ri awon omo Olorun alafenu je kan lodi oni. To je pe awon won o mo wi pe egbe eyeleye eto won ori Christian kankan ti won le ba doko opo boya ninu igbeyawo tabo ko tabi oselu awon eni aye ni won ba da nkan won yi po. In fact, if you look at Genesis chapter 19 verse 9, to ba wo Genesis ori kokan di logun ese ikesan, you will find that Lot was even seeking for political position in Sodom, and they said, stand back, and they said again, this one fellow, referring to Lot, came in to sojourn here, and he will need to be a judge. Ni ese ikesan la fi wa ri pe Lot ki se kokan ti e wa n gbe Sodomu o fe darapo mo oselu aye ni Sodomu nitori na ni wa wi pe bi seyin won si ton wi pe eyi yi wa si atipo ohun si fe se onidajo. You see, when a person becomes a friend of the world, he may start in a little way, then he'll be going on and going on until he's totally engulfed in the things of the world. Nigba ti eniyan ba bere idapo pelu aye lona kekere yo ma jinle si yo ma jinle si titi o fi je pe emi aye o fi gbe wo bi ewu. In 1 Samuel chapter 8, ninu Samuel kini ori kejo, look at verse 4 and verse 5. Wo wo ese ikerin ati ese ikarun. Then all the elders of Israel gathered themselves together and came to Samuel unto Ramah, verse 5, and said unto him, behold, thou art old, and thy sons walk not in thy ways. Now make us a king to judge us like all the other nations, like all the nations. When you want to be like the unbelievers who are not under the control of God, that's being a friend of the world. Won si to Samuel wa si Rema ese ikarun won si fun pe kiesi iwo di arugbo awon omo re ko si rin ni iwa re nje fi enikan je oba fun wa ki o le ma se idajo wa bi ti gbogbo orilede nigba to ba nife lati dabi awon aye ti won ko ni olorun ibare aye de. What was the conclusion of God at that time? The same conclusion we're reading in James. Look at verse 7. And the Lord said unto Samuel, hearken unto their voice, the voice of the people, in all that they say unto thee. For they have not rejected thee, but they have rejected me, that I should not reign over them. Ki wa ni ti Olorun so si oro na nigba na ti a sin kanu Jacob ti a tin keko wo wo ni ese ikeje Oluwa si fun Samuel pe gbo ohun awon eniyan na ni gbogbo eyi ti won so fun o
nítorí pé ìwọ kí wọn kọ ṣùgbọ́n èmi ni wọn kọ láti jẹ ọba lórí wọn. When you love the world and you become a friend of the world, you are not only rejecting Samuel, you are not just disobeying the church, you are rejecting God, that God should not rule over you anymore. You put yourself under the control of Satan. Nígbà tó bá ti ń kọ ohun Samueli tàbí tí o bá ń kọ láti sọ pé kí ìjọ kó mọ̀ tó ẹ sọ́nà mọ́, nígbà náà tó bá ti ń pinnu pé wà á máa ṣàkóso ayé rẹ, ohun tó ń sọ ni pé o fi Ọlọ́run sílẹ̀ láti máa jẹ Ọlọ́run rẹ, àti pé o fẹ́ bọ́ sí abẹ́ ìṣàkóso Sàtánì. In 2 Peter chapter 2 verse 20. Pétérù kejì, orí kejì ẹsẹ̀ ogún. For if after they have escaped the pollutions of the world, you see that, through the knowledge of the Lord and Savior Jesus Christ, they are again entangled therein and overcome. The latter end is worse with them than the beginning. Nítorí lẹ́yìn tí wọ́n bá ti yọ tán kúrò nínú èrí ayé nípa ìmọ̀ Olúwa àti Olùgbàlà wa Jésù Kristì, bí wọ́n bá sì tún fi ara kó tí a sì ṣẹ́gun wọn, ìgbẹ̀yìn wọn á burú ju ìṣáájú lọ. The things you have escaped from when you were born again, all the things you are not doing anymore, then a time came later, you backslide, you go back into them again, the pollutions of the world. You are entangled in them, you love them, you embrace them, you accept them, then your latter end will be worse than the beginning. Àwọn nǹkan tó ti bọ́ nínú rẹ̀ tẹ́lẹ̀, tó wá ṣe pé nígbà kan ó tún wá padà lẹ́yìn Olúwa, gbogbo ohun tó ti wó palẹ̀ nígbà yẹn ó tún wá bẹ̀rẹ̀ sí gbèrò. Bíbélì wa sọ pé ìgbẹ̀yìn irú ẹni bẹ́ẹ̀ yóò burú ju ìṣáájú rẹ̀ lọ. No Christian ever partakes of the fruit planted or the fruit of the tree planted by the devil and will remain spiritually healthy and strong. Kò sí Kristẹni tí ó ti fi ìgbà kan tọ igi tí Sátani gbìn wò kí ó sì tún wà ní àlàáfíà àti alágbára lẹ́yìn títọ́ òun. If you want to remain a child of God, you will forsake worldly association. Tí o bá fẹ́ wà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run títí dópin àwọn àṣà ayé wa kọ sílẹ̀, and the worldly amusements, àti ìdárayá ayé, and the worldly ceremonies of birthday, of reburial and turning the side of the dead, you forsake all those things there of the world. Gbogbo ayẹyẹ ọjọ́ ìbí ayé ṣíṣe tàbí òkú ṣíṣe ayé tàbí yíyí ẹ̀yìn òkú padà tí wọ́n ń ṣe nínú ayé gbogbo rẹ̀ ni wà á yàn ní ìpọ̀sí. All the worldly parties and the worldly sports and the worldly pleasures and practice, they will destroy your spiritual life in a great measure. Because of that, you forsake them. Ayẹyẹ ayé, eré ayé, ìgbádùn àti ìṣe ayé, ṣé ni wọn yóò ba ìgbé ayé ẹ̀mí rẹ jẹ́ lọ́nà tí ó ga lọ́pọ̀lọpọ̀? Torí bẹ́ẹ̀ ló ṣe yẹ kó o kọ̀ sílẹ̀. Let's now go to point number 3, the uncleanness and the vanity of the world. Ẹ jẹ́ ká wá kọjá sí kókó kẹta báyìí tí a pè ní àìmọ́ àti àṣà ayé yìí. Why is the Lord warning us against friendship of the world? Èsè tí Ọlọ́run ṣe ń kìlọ̀ fún wa nípa ìbádọ́ rẹ̀ pẹ̀lú ayé. Because the world is unclean. Nítorí pé ayé jẹ́ àìmọ́. We read it together in 2 Peter chapter 2 verse 20, talking about the pollutions of the world. A ti jọ kà nínú Pétérù kejì orí kejì ẹsẹ̀ ogún nígbà tó ń sọ nípa ìdíbàjẹ́ ayé níbẹ̀. In Ezekiel chapter 36. Ezekieli orí kẹrìndínní ogójì. Verse 16 and verse 17. Ẹsẹ̀ ìkẹrìndínlógún àti ìkẹtàdínlógún. Moreover, the word of the Lord came unto me, saying, Son of man, when the house of Israel dwelt in their own land, they defiled it by their own way and by their doings. Their way was before me as uncleanness. You can see that. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé ọmọ ènìyàn nígbà tí ilé Ìsírẹ́lì ń gbé ilẹ̀ tiwọn, wọ́n bà á jẹ́ nípa ọ̀nà wọn àti nípa ìṣe wọn, ọ̀nà wọn lójú mi dàbí àìmọ́. O ti rí báyìí bí a sọ. You will see then that as a child of God, you will not get involved in those practices of the world, their uncleanness, their abomination in the sight of God. O ti wá rí báyìí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run pé o gbọ́dọ̀ bá wọn kópa nínú àṣà àti nǹkan tí wọ́n ń ṣe nínú ayé, torí pé ìrira àti àìmọ́ ni wọ́n jẹ́ níwájú Olúwa. Jeremiah chapter 10 from verse 1. Jeremiah orí kẹwàá láti ẹsẹ̀ ìkíní. Hear ye the word which the Lord speaketh unto you, house of Israel. Thus says the Lord, learn not the way of the heathen. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Olúwa sọ fún yín, ẹ̀yin ilé Ísírẹ́lì. Báyìí ni Olúwa wí,
All the practices of the heathen, when they are sick, they go to the herbalist, and then when they want to marry, they go and find out from their idols. That's the way of the heathen. Learn not the way of the heathen. Tori pe nigba ti won ba saisan odo babalawo ni won lo igba ti won ba fe loko tabi ti won ba fe ni iyawo odo awon ba iyawo ni won ma nlo ni ka ma se ko yasa awon keferi. Deuteronomy chapter 18 verse 12. Itarolomi ori kejidilogun ese ikejila. All that do these things are an abomination unto the Lord, and because of these abominations the Lord thy God does drive them out from before thee. Nitori pe gbogbo awon tin se nkan won yi irira ni si Oluwa ati nitori irira won yi ni Oluwa Olorun re se le won jade ni waju re. All the abominations of the world. Gbogbo irira tin be ninu aye. Women wearing slacks trousers like men is an abomination before the Lord. Ki obirin ko ma wo sokoto gege bi okunrin irira ni niwaju Oluwa. Women cutting their hair, barbing their hair like men is abomination before the Lord. Ko obirin o tun lo sile onigbaja ma ko wa lo gerun gege bi okunrin irira ni niwaju Oluwa. Woman putting on the native dress as if it's a man, that's abomination before the Lord. Ki obirin ko ma ra so wo mo ko wa di agbada lo lo gbe wo gege bi okunrin irira ni niwaju Oluwa. Or a man that will be weaving his own hair is abomination before the Lord. Tabi ko okunrin nisisin ko wa korile sinu ile awon to njorun na ko wa ma jorun emi na irira niwaju Oluwa. Deuteronomy chapter 22 verse 5. Deuteronomy ori kejilelogun ese ikarun. The woman shall not wear that which pertaineth to a man, neither shall a man put on a woman's garment, for all, no exception, whether American or Nigerian, all that do so are abomination unto the Lord thy God. Obirin ko gbodo mo ti se ti okunrin wo be ni okunrin ko gbodo mo aso obirin wo nitori pe gbogbo eni ti iba ajoma Nigeria iba ja ara oke okun lohun eni ti o ba se be irira ni won ni waju Oluwa Olorun re. What's the Lord telling us, my brothers and sisters? Kini Oluwa so fun arakunrin ati arabirin mi? In Isaiah chapter 52 verse 11. Isaiah ori kejile lo adota ese ikokanla. Depart ye, go ye out from thence, touch no unclean thing, go ye out of the midst of her, ye be ye clean that bear the vessels of the Lord. Efa seyin e jade kuro laarin re, e ma fowo kan ohun aimo kan. E kuro laarin re, e je mimo eyin tin gbe ohun elo Oluwa. If we do not watch and if we are not careful, many things in the world will defile us, will make us corrupt, and will make us enemies of God. Ti o ba sora ka kiesara dara dara, opolopo awon nkan to nlo ninu aye yi yo je ka dibaje yo si so wa di ota Olorun. But we need to make up our minds like Daniel. Sugbon o ye ka ni pinu okan gege bi Daniel. In Daniel chapter 1 verse 8. Ninu Daniel ori kini ese ikejo. But Daniel purposed in his heart that he will not defile himself with the portion of the king's meat, nor with the wine which he drank. Therefore he requested of the prince of the eunuchs that he might not defile himself. Sugbon Daniel ipinu re li okan re pe oun ki yo fi ounje adidun oba ati oti wa eni ti o mu bara oun je nitori na o be olori awon iwefa pe ki o ma ba. The Lord is calling us to a commitment like that of Daniel. Are you going to be a friend of the Lord or are you going to be a friend of the world? Do you want to be under the control of Satan or do you want to remain under the control of God? Do you love the things of the world so much you want to miss heaven and you want to go to hell because of the passing things of the world? So to bege to fe padanu orun ko wa lo sorun apadi nitori ntin re koja ninu aye. Why would you make yourself an enemy of God just because of those little things in the world? Why don't you forsake them and be a friend of God and then rely upon God so that God will provide for all your needs in your life? Ese ti o fe soro are di oto Olorun nitori awon nkan kekeke tin lo ninu aye. Ese ti o ko ni ipinu okan ko feran Olorun ko si fi ara re jin fun Olorun. Lot and his family loved the world. Did it help them?
Lotti ati ebi re won fe ran aye so ran won lowo. The children of Israel wanted to be like all the other nations. Did it help them? Awon omo Israel won fe dabi awon orilede miran se yen ran won lowo. The Lord is calling us to repentance and restoration today. Olorun pe wa si ironku ada ti imubosipo pada loni. We stand up and talk to the Lord in prayer. How did they duro a bo Olorun soro ninu adura. Adulterers and adulteresses, if we are unfaithful to God and we forsake the Lord and we love the world, we become the enemies of God. Pansago okunrin pansago obirin ti check up in your own heart. Check up in your own life. Is your heart tending towards the world? Are you loving the things of the world? Are you giving and surrender to the Lord? Is there something in the world you cannot part with because of your love for God? The Lord gave up everything for you. You should love God in return and give up whatever he doesn't want in your life. Give it up for the sake of the love of God. O ye ki iwo na wa fe ran Olorun pada. Ohun kan ti o ba fe ninu aye re ko fi sile nitori ife Olorun ninu okan re. You don't want to be an enemy of God. Mo mo ko fe di ota Olorun. You want to remain a child of God. O fe wa ni ipo omo Olorun sibe. Whatever the spirit of God is pointing to in your life. Ohun kan ti emi Olorun ba toka sinu aye re. Settle it with the Lord before you go. Yanju re pelu Oluwa ko to lo loni. Forsake the world. Ko aye sile. Be a friend of God. Kí o wá di ọ̀rẹ́ Ọlọ́run.